ẹ tún wá gbọ́ eléyìí BabaT ti wọ wàhálà ńlá lọ́wọ́ màmá Esabod bẹ́ẹ̀ náà lórí Yomi náà tún wá wọn ni kó wá gbẹnu sí máìkì o. ohun tó rí lọ́bẹ̀ tó fi wàrú ọwọ́ ohun tó fà á tó fi ń kó ìbásùn fún ìyàwó ìjọba làǹdẹ̀ ló ní kòbákòbá wọn ni ó wá ṣàlàyé fún gbogbo ọmọ Nàìjíríà. ẹ tún wá gbọ́ ohun tí Bukola Arugba tó sọ nípa ọkọ ẹ̀ Dàmọ́lá Ọlátúnjí tẹ́lẹ̀ ó ní he has married to someone already and I don't want to disturb his relationship again o. Bukola Arugba òun ló sọ bẹ́ẹ̀. Bukola jese ó ti wọ́ Yomi Fabiyi ńlẹ̀ túrútú ó ní olè ní Yomi Fabiyi ẹ má dáwó fún ẹ má kówó fún o tẹ́ ẹ bá lọ dáwó fún lásán ó gbà yín nìyẹn o. ìjọba làǹdẹ̀ àtìyàwó ẹ̀ wọ́n jọ mugbó tẹ́lẹ̀ ni ẹ má jẹ́ ó máa tàn yín lórí ayélujára wípé mo fẹ́ yàwó fódìdí ọdún 4 òun ò mọ̀ pé mugbó wọn ní irọ́ ni làǹdẹ̀ ń pa wọ́n jọ mú tẹ́lẹ̀ náà ni. ẹ pa ó tún ti zẹ̀ lọ́dọ̀ Zazuzẹ̀. ẹ wò ó kọ́lọ́kọ́lọ́ ńlọ kárìn tó fi dénú ọ̀ka nítorí pé ọ̀ka kì í jọkà àmọ́ ohun tó ń jọkà náà lọ́ka máa ń jẹ. Habibu Òkìkíọlá gbajúgbajà olórin Zazuzẹ̀ tí gbogbo wa náà mọ̀ sí Portable òun ló ti gbà á kọ̀rọ̀kọ́rọ́ kọ́ńdú tó ti dọ́dọ̀ Alhaji Wasiu Alabi Pasuma kí ló sọ kí ló ṣe fún Pasuma gbogbo ẹ̀ ńlẹ́gbọ́ nínú fọ́nrán yìí. àmọ́ tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ náà rèé tẹ̀yin náà ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí ẹ dákun ẹ má ṣe méní ṣe méjì ẹ máa bá mi click lórí subscribe button ẹ bá mi like ẹ kẹ́ ẹ bá mi share kó délé kó dóko kó sì lọ fáfáfá dáadáa. ó ti yá ẹ̀yin náà ẹ mú kàlẹ́ tówó ẹ mú kàlẹ́ tọmọ kájọ wá jẹmùkúntún ròyìn lóníràbájì gan. Babatunde Bernard Táyọ̀ tó jẹ́ ọ̀kan nínú àwọn ìràwọ̀ olókìkí òǹṣèré ọkùnrin nílùú Nàìjíríà tó máa ń ṣe eré sinimá Nollywood bákan náà tó tún jẹ́ adẹ́rìn-pòṣónú a sì tún máa ṣe skit maker tí gbogbo àwọn èèyàn mọ̀ sí BabaT ló ti wọ gàù tòun wàhálà ńlá lọ́wọ́ Oríyọmí Hamzat àti màmá Esabod lórí ẹ̀sùn tí ọ̀kan nínú àwọn ìràwọ̀ tóun náà ṣẹ̀ṣẹ̀ ń búyọ tóun náà tún jẹ́ adẹ́rìn-pòṣónú skitmaker comedian ìyún ìjọba làǹdẹ̀ tó fi kàn án wípé ń kó ìbásùn láìláì fún ìyàwó òun ní lákọlákọ ni o. tí BabaT sì mọ̀ wípé olórí ìyàwó òun ní í ṣe ó wá ń kó ìbásùn fún ìyàwó mi ní lákọlákọ wọ́n ní kó máa bọ̀ nílùú Ìbàdàn lórí rédíò Àgídìgbò kó wá gbẹnu sí máìkì kó wá sọ fún gbogbo ọmọ Nàìjíríà ohun tó rí lọ́bẹ̀ tó fi wàrú ọwọ́ tó fi jẹ́ wípé ìyàwó ìjọba làǹdẹ̀ lòun náà wá rí tó ń kó ìbásùn fún ṣé nítorí pé ọmọ náà ó pọ́n ròdòròdò ni àbí nítorí kíni. Alhaji Oríyọmí Hamzat ó ń wá BabaT o nílùú Ìbàdàn lórí ètò Àgídìgbò wọ́n ní ó wá gbẹnu sí máìkì. ẹ wò ó bí rọ́bà lọ lógún ọdún ni ṣebí ńjọ́ kan ṣoṣo báyìí ńlò títọ́ ó ba àṣírí ìyàwó làǹdẹ̀ míì tún ti tú síta kàṣàgbòà ó lágbára o. wọ́n ní aṣẹ́wó ńlá olóṣó gbàǹgbà níyàwó làǹdẹ̀ ń ṣe nílùú China tẹ́lẹ̀ kó tó wá sílùú Nàìjíríà kó tó wá fẹ́ làǹdẹ̀ eléyìí tún lágbára o. àṣé ìrà ò fẹ́ pòpò òdenu ìfẹ́ tá a ní sádìyẹ kò ju kó dàgbà ká pa á jẹ lọ. ó tún ti ṣẹlẹ̀ láàrin Bukola Arugba àti Dàmọ́lá Ọlátúnjí tí àwọn méjèèjì jẹ́ gbajúgbajà Nollywood actor and actress tí wọ́n ti fi ìgbà kan rí jẹ́ tọkọtaya kódà tí wọ́n bímọ méjì fúnra wọn lásìkò tí wọ́n ń fẹ́ra wọn gẹ́gẹ́ bí tọkọtaya kó tó wá di pé ọ̀fọ́n tọ̀ gbẹ̀gìrì onígbàpíngbà méjì kí wọ́n tó kọra wọn kó ní kálukú tó máa lọ lọ́tọ̀ọ̀tọ̀ kódà tí gbogbo àwọn èèyàn náà tí wọ́n mọ̀ sí ni nítorí pé ọ̀rọ̀ tó bá ṣojú ìlú kò farasin mọ́ rárá àmọ́ nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó wọn ní ojúlẹ̀ ó lẹ́ran díẹ̀ sì wà ń bẹ̀ ó dáa sọ́ọ̀nù ó là lẹ́ran díẹ̀
ẹ̀ ṣì ń bẹ́ sẹ́ ó dáa gbà kó o máa jẹ́ ó tún léegun ni lásánlàsàn nígbà tí wọ́n béèrè lọ́wọ́ Bukola Arugba ohun tó fà á tó fi jẹ́ wípé ó fi Dàmọ́lá Ọlátúnjí sílẹ̀ àti wípé tó bá ráǹfààní ṣó tún lè fẹ́ Dàmọ́lá Ọlátúnjí padà ẹ gbọ́ èsì tó fún wọn ó ní ṣe é rí Dàmọ́lá Ọlátúnjí tó jọkọ mi tẹ́lẹ̀ he has married to someone else and I don't want to disturb his relationship. àṣé ẹni mi ò ṣẹni bẹ́ẹ̀ lèèyàn mi ò ṣèèyàn a lè fi wá làárù lásán àti wípé bóbìnrin ò bá ti dánlé ọkọ méjì wò kò ní í mọ̀ yìí tó dùn jù nínú méjèèjì. ẹ wo wàhálà míì ló tún súyọ bẹ̀m̀bẹ̀ yìí láàrin Bukola Jesse àti Yomi ọmọ Fabiyi Bukola Jesse ló ti pariwo síta gbangba ó ní olè ní olè ní Yomi Fabiyi ẹ má dáwó kankan fún un mọ́ lórí ikú Mohbad kò fi owó jíṣẹ́ fẹ́nì kankan o inú àpò ẹ̀ ní gbogbo owó ń lọ gbogbo àṣírí ẹ̀ ló wà lọ́wọ́ mi gbogbo àṣírí kọ̀kọ̀ Yomi Fabiyi pátápátá ló ti tú sí mi lọ́wọ́ o ṣé ẹ rántí bó ṣe purọ́purọ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn lásìkò tí bàbá Ìjẹ̀ṣà níṣòro tó lóun ó gba sáànì òun ó gba lọ́ọ̀yà òun ó gba dájọ́ fún bàbá Ìjẹ̀ṣà kó lè bá a jáde nínú ẹ̀wọ̀n tó wà làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí dáwó fún oníṣẹ́ mọ̀ wípé bàbá Ìjẹ̀ṣà náà ó sì ń bẹ lẹ́wọ̀n kódà ó ti fẹ́ di gòrílà sínú ẹ̀wọ̀n Yomi Fabiyi kò ṣe nǹkan kan o láti rí i pé bàbá Ìjẹ̀ṣà ó jáde síta ó tún wá tún láyàláyà ó tún ní káwọn èèyàn kí wọ́n tún máa dáwó fóun lórí ikú Mohbad wọ́n ní wọ́n fẹ́ ṣe ìwọ́de kan tí ó lágbára fún Mohbad ẹ gbọ́ ṣé wọ́n ló fẹ́ jí Mohbad ni ẹ jẹ́ kí Mohbad kó fọwọ́ rọrí kó sùn láyà olùgbàlà rẹ̀ o. Bukola Jesse ló kó wọ̀tọ̀wọ̀tọ̀ fún Yomi Fabiyi tóun náà jẹ́ gbajúgbajà nínú àwọn tí wọ́n ń ṣeré sinimá ilẹ̀ wa Nàìjíríà tó tún jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n máa ń jà fẹ́tọ̀ ọmọnìyàn nílùú Nàìjíríà ó ní olè ní Yomi Fabiyi gbogbo àṣírí ẹ̀rẹ́ lọ́wọ́ mi yìí ẹ má dáwó kankan fún mọ́ ẹni bá dáwó fún ó ti sanwó sínú gbàtú Bukola Jesse ń lọ sọ bẹ́ẹ̀. ó tún ti zẹ̀ lápá bí Abibu Òkìkíọlá tí gbogbo èèyàn mọ̀ sí Portable òun ló ti gbà kọ̀rọ̀kọ̀rọ̀ ń dú tó ti dọ́dọ̀ Alhaji Wasiu Alabi Pasuma ọ̀gá ńlá gbogbo onífújì tó ń sọ wípé dandan ni o ọ̀gá ńlá Pasuma òun ló gbọ́dọ̀ lọ́ǹchì orin òun tuntun tóun fẹ́ ṣíṣọ lójú ẹ̀ láìpẹ́ yìí tó pè ní ògo ṣe bẹ́ẹ̀ tí gbàgbé lẹ́yìn tí Abibu Òkìkíọlá ọmọ Lálọ́mí Portable tó kó yọ nínú wàhálà eléyìí tó ní pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ògùn òun ló tẹ àtẹ̀jíṣẹ́ kan sí Wasiu Alabi Pasuma wípé òun ò fàjọ̀gbọ̀n mọ́ òun ò sì fa wàhálà mọ́ àmọ́ òun fẹ́ kí Wasiu Alabi kó rán òun lọ sí Mẹ́kà torí pé òun fẹ́ di Alhaji Portable lẹ́yìn ìgbà náà ni Portable ti wá gba kọ̀rọ̀kọ̀rọ̀ tó fi dọ́dọ̀ Wasiu Alabi Pasuma wípé òun fẹ́ lọ́ǹchì orin òun kan tuntun láìpẹ́ òun sì fẹ́ kó jẹ́ wípé Alhaji Wasiu Alabi Pasuma gan-an ni yóò wá lọ́ǹchì ẹ̀. ẹ má gbàgbé tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ náà rèé tẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí ẹ dákun ẹ máa bá mi kílìkì lórí subscribe button ẹ láìkẹ́ kẹ́ ẹ ṣíà ẹ ṣé o àdúpẹ́ ẹ ní rí òun gbé sọnù bí ò ṣe bí ọmọ lágbára lọ́wọ́ Ọlọ́run.